ko ma se yo yin lenu mo tori eru apa Christi ka kiri mo so apa Christi ka le si eji ka yin boya lateyin ni ni waju ni leyin ni e mo ni e mo ni ogun kogun oni ba yin a mi Jesu ogun kogun oni ba yin a mi Jesu irora ti mo je ki to bi yin mo pe mete na po ni wakati wi pe eni to ba le pa yin ko ri binu eleduma a mi Jesu eni to ba binu si yin ko ri binu eleduma a mi Jesu e ti ya e o ya re a mi Jesu e ti ya e o ya re a mi Jesu inu yin e o fi gbo mo a mi Jesu inu yin se e o fi gbo mo a mi Jesu wo ni toro fun yin ke to loyun a mi Jesu eyin ni loruko Jesu e o fi pon mo a mi Jesu eyin ni e o fi pon mo a mi Jesu owo yin loruko ti Jesu Christi e o fi gbo mo a mi Jesu owo yi owo le o ma fi ka a mi Jesu ankofo ni wo a mi Jesu e o ni rejo a mi Jesu e o ni rogun a mi Jesu e o ni sise gba a mi Jesu ninu akasa tutu yin loruko ti Jesu deals endorsement ti o gba e o ni le ka a mi Jesu oko yin o bale a mi Jesu e ti n dun mi ninu loruko Jesu e o ni pa mi le a mi Jesu eyin omo won loruko ti Jesu Christi e ti n dun mi ninu se mo de o ni pa mi a mi Jesu e o serere a mi Jesu e o serere a mi Jesu ninu akaso tutu loruko Jesu te gun yin o loruko ti Jesu bi mo se n gbe yin dide ola yin ko tesi a mi Jesu inu yin ko dun a mi Jesu omode ko ta yin lora a mi Jesu agba ko ta yin lora a mi Jesu okunrin ko ta yin lora a mi Jesu oba ko ta yin lora a mi Jesu ijoye ko ta yin lora a mi Jesu orilede ko ta yin lora a mi Jesu eni to ba ro bi royin loruko Jesu ibi ko lo ba wa a mi Jesu bibeli ni o de igbekun ni igbekun ta ba re ni keni to foro yin welo kiri ko to debi to nlo o ya ile ko la nko gbe wa a mi Jesu bẹ́ẹ̀ni ní tí àwọn ènìyàn wọn bá kọ̀ tí wọn ò gbọ́ wọn mọ ìjà ara wọn ní àmúyọ ẹni tó bá lépa yín fún ibi ó yà ìjẹ wọn kó di wáìnì lẹ́yìn àmì Jésù ayé ò ní mú yín àmì Jésù yóò dẹ̀ dára fún yín àmì Jésù yóò dùn fún yín àmì Jésù agbára wa àmì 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 lórúkọ Jésù hallelujah méje o hallelujah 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 hallelujah. Mo mi doyin tun ti so o ko mo so so o si during prayer ni push push no mommy, I want to sleep, let me sleep. I help your mom mom mama Shelly Ayeda, is the world good? You good? Oh, I love love, but don't you ever come out, don't you come out. Why is my sister like this? Don't know too much, our placenta is together. Oh my god! Mommy, why is my sister ugly? God! Ọlọ́run ẹ gba ọpẹ́. Àmì Jésù. Ẹ ti kún àkàsọ̀ tó
Jesu. Eti ku akaso tutun se oni loruko Jesu ko ni yo Jesu. Ah mi Jesu. Ninu odun tutun te wo yi. Orere tinu yin dun si Olorun a se fun. Ah mi Jesu. Orere to bu yin lokan Olorun a se fun yin. Ah mi Jesu. Eyin omo won e o ni didaku. Ah mi Jesu. And do you know what it is? I know you really am. It is when you know what it is, Christy, Matty said, I know you doubled. Ah, it is when you do what all the one doing in similar, you know what it is. I know you really am. Ah, it is. I know you really am. Ah, it is. Oh, go you want me. Ah, it is. And it is your doing. Loruko ti Jesu aye la to times million aye ti e wa ibe le o ti setan lo ta mi Jesu ninu rin ajo akaso tutun yin o mo ni lojiji aye o ni re yin a mi Jesu e o sun laye a mi Jesu e ti wa nu aye loruko Jesu aye o ni yesi a mi Jesu iku o ni yawo pa yin a mi Jesu eni keni to ba ro bi royin loruko ti Jesu o ya ko fi akobi omo edi a mi Jesu eni to ba ni ke ku mo ni ko fa bi keyin e a mi Jesu gbogbo bi te ba nde laye e o ma ni yi a mi Jesu e mura lati lo serve ba e mura fun service yin loruko ti Jesu e o lo layo a mi Jesu o ni gbe yin ranse si a mi Jesu won ma pe copper we won ma pe copper wa lotun lo si loruko ti Jesu won ni fi eje bo aso Olorun a mi Jesu e o ni rin ninu agbara eje a mi Jesu won ni post ni sibi lojiji a mi Jesu eyin omo won e o ni yawere a mi Jesu nigba te o ba yan laye e o ni sile ya a mi Jesu e o ni gbe egun ele a mi Jesu iya oko ni di ota yin a mi Jesu baba oko ni di ota yin a mi Jesu awon ebi oko yin o ni je leni ni a mi Jesu e o ni bujoku aye a mi Jesu e o ni bujoku aye a mi Jesu igbe ti e ko lojo ti e gaye eje to da sile te fi se ati e wa saye